dit de dire au fond en bas. Gbogbo awa ti aba mo pe Olorun ju gbogbo wa lo je ka dide fun Olorun ba Auzu billahi minash shaitan rajim Bismillahir rahmanir rahim Allahu akbar Allahu akbar Allahu akbar La ilaha illallah Allahu akbar Allahu akbar Walillahil hamd Allahu akbar kabira Walhamdulillahi kaseera وَسُبْحَانَ اللَّهِ بُكْرَةً وَأَصِيلًا لَا إِلَهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ أَنْجَزَ وَعْدًا وَنَصَرَ عَبْدًا وَأَزَّ جُنْدًا وَأَنْسَ مَنْ أَنْسَبَ وَعْدًا لَا إِلَهَ إِلَّا اللَّهُ وَلَا نَعْبُدُ إِلَّا إِيَّاهُ مُخْلِصِينَ لَهُ الدِّينَ وَلَوْ كَرِهَ الْكَافِرُونَ اللَّهُمَّ صَلِّ عَلَى سَيِّدِنَا مُحَمَّدٍ وَعَلَى آلِ سَيِّدِنَا مُحَمَّدٍ وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين sheri en to fe ka duro won o gba ni kia kia na ro sori ese re bayi ko pariwo amina ko ju tan tin belegbe re lo pe amina oya iwo lo man to bere bo ti to owo to ba to be to to gba be lodo olo ma wa mu bo wa duro bere ma pe seun ti mo fe olohun gba olohun gba seun ti mo ni o se olohun gba olohun gba seun ti mo ni o se o to ba ko to se ti mi tani mo fe lo saba baba yi le ko wa وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن
كنتم تعلمون شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخرى يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون صدق الله العظيم bẹyan ba ni olodun lara won ni se ni egbo olodun to bi ka to gbo olodun to bi nbi ade Allahu akbar wala qur'an ba mi ba gile wala qur'an ba mi ba gile baba wa siwaju ni won bo mo qur'an bo yi wala qur'an ba mi ba gile gbogbo ala aye mi wala qur'an ba mi ba gile airo wo na aye mi wala qur'an pe ko dide ohun lo wa dide olomo jo wo wo nawo iwo dide ko ma bo nti e wala qur'an ba mi vagile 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 o wala qur'an ba mi vagile wala te yo ba lowo lowo ko ma jo bo ko ko fowo si ru ke ila san ko lo jo ko pada gbogbo wàhálà bàbá wa àgbà aṣíwájú ọlọ́run dídí ó dàrú fún yín gbogbo fìtínà ààyè mi wàlá qur'an bá mi vagile àìrówó lọ́wọ́ ààyè mi wàlá qur'an bá mi vagile pápátẹ́ ká máa ń tàlà ààyè mi wàlá qur'an bá mi vagile kátà ká má jèrè láyé mi wàlá qur'an olúwa kò dìgbà tí bá ń tójú bọ̀ lé o yé kò dìgbà tí bá ń tójú bọ̀ lé o amánu tí mo wà ní bá ń tiré bá ti ṣe rí yorùbá sọ pé wá wo òun ní nǹkan rí ẹ rí i pé ẹnìkankan ò ṣí kété pẹ̀lú látẹ̀ẹ̀kan bàbá tí wọ́n tó ṣí ọ̀fíṣíálì náà ni wọ́n ṣe é it is my pleasure to invite to your view the person and personality of the founder and the host of today's program in the person of Fadilatu Sheikh Al-Imam Abdul Semi Muhammadu Nafi, a.k.a. Semi White. Ever be alone to before. Allah wa sallam wa marhaban bikum. Bismillah ladhi la yaduhu ma ismi shay wa la fi samai wa huwa samiul alim. Gbogbo olórire tí ó wà ń bí ẹ jẹ́ kí a sọ pé sallallahu alayhi wa sallam àwa tí èbá ṣe wípé tí ramadan bá dé kán lè mọ̀ wípé mùsùlùmí lèmi náà jẹ́ kémi náà fi ara hàn pé mò ń gbàwẹ̀ táwẹ̀ ò tí ì tẹ̀ lára wa tí ò tí mà àwẹ̀ ní lára púpọ̀ àwa tá a wá fẹ́ kí àwẹ̀ tá ń gbà yìí nítorí wípé gbogbo ẹni tó ń gbàwẹ̀ kọ́ lọ́wọ́ gbàwẹ̀ lọ́wọ́ ẹlòmíì yóò mọ̀ gbàwẹ̀
Ọlọ́run ni gba awẹ rẹ yo tun fi ya je lori awẹ tin gba ni ṣugba wa ta fe ki Ọlọ́run ko fun wa ni lada ko mo dun wa lada ti asi be Ọlọ́run ko je wi pe ti osu yi ba ma pari osu Ramadan yi to ba ma pari ka fi eyi ti se abo ara ka fi lo iyoku ti asi be Ọlọ́run ki eyi ti Ramadan ku ti o pari karisiki wa ko duro ta wa be Ọlọ́run ki fokanbale wa ko joko soju kan gbogbo eni t'Ọlọ́run ba ni ki alaafia ara re pe ko fi alaafia ara yen ko fi dide f'Ọlọ́run ko pariwo Ọlọ́run pe Allahu Akbar e je ki a pariwo Ọlọ́run le kan si pe Allahu Akbar bawe o ba ti mo gbo wa ka pariwo daada pe Allahu Akbar kabira Allahu Akbar kabira e ja joko isa Allah shakhsiyatin munira wa munawwara wa munawwira samahatu Sheikh Ahmed El Fulani Al Alami ahlan wa sahlan wa marhaban bikum anki wale baba wa Al Fulani Ọlọ́run ko ma se je ki emi ogun Ọlọ́run ma jo darun fun yin Aki baba wa agba semi white duro ni won wa di mo gripe tori pe nu won dun leni yo si won ki won ma fi dun ni yen han be ni be o ba wa tete afa e o ba tete lo ogbon baba wa dara ni joko wa afa to ipolowo oja la pe be ni yo ti di ipayin ka to mo pe ibisadu ti jara ni be ni Ọlọ́run ko je ki ari baba wa semi white pe amen ala na bi lodo ala wasala kemi fadodun asiwaju adini ni aman Ọlọ́run mojo baje ibi ta ti lo la fa bo si e ba na kasi baba wa semi white ikarin e ba na kasi baba wa semi white be ni dubu ni bi tetiga mo bana seri orin e emeji ni wi e ba pe ba fu yi eni to ba fe na baba wa semi white ti tan se le ni dumanu e ri pe yo denu kiri pelu wo nla ka to ko wa ka yen tan We are not my day, your shubu ni bi te ba de. Allah my day, your shubu ni bi te ti ga o. Yeah, iwaju leyin o ma lo, e o ni leyin o. Allah lo. Awon lu fi aji sami wa ti de ni dele. Satan rajin bismillahir rahmanir rahim ne oruko Ọlọ́run ba mo ki gbogbo awa ti awa se bi ayeye ti oye ta nje leni ijoko wa leni ijoko alafia ni alhamdulillah Ọlọ́run ma fi alafia sinu ile enikankan wa awon ti won joye leni egbon mi aburo mi meji so mo ri pori re nla lo je Jaba ati Waleo ati sister mi Alaja Balikis emi gegun le ma fi lo ye yin amen anujo oni to sile eni kankan yin amen eyin afa wa ti e se atokun iru ijoko bayi ibanujo ni wole eni kankan yin amen lola fatia
Bismillahirrahmanirrahim. O si se soki o ba ijoko mu Olorun ni da igbesi aye yin ru o Amen Ola nabi lodo Olorun Amen O ye ka dupe abi o ye ka dupe alaja wa Balkis O ye dupe Iya dini O ye ka dupe abi o ye dupe Awon Christian ki n ya orin won tori pe ya Rainbow wa nbi O ni o ye ka dupe O ye ka dupe A dupe Ara so o pa si san Ategun fe Corona coco alo ye ka dupe o ya o ye ka dupe o ye ka dupe oloha ara san o san akegun fe walai corona coco alo ye ka dupe ngba ti mo pe alaja mo wa ri iya kon legbe won okay Definitely, ya da dani ya yi. Baba lo wonu we we ori keji lese kini. Oni enikeni to ba ti nfe eko. O lo fe imo. O le to ba ko ira ibawi. Eran ko ni. Olorun ni de yin lo ko. Ami o. Alaja wa Balkis. E ma je dan yin la mu pupo. Ami. E da kun 75 pere ni mo fe gba. Hmm. Ki je 7005 we ma je mistake o. Ke ma so pe a very very experience ele ma wa kereke. Ah. Olorun ma yeye wa. Ami. 75. Seven etion emi yogu amen araje yi ti lo moka eba oni je le ko amen 75,000 na dodo iya dini wa fura won oni de mi o fe owo adapo laye kaka kaku nbe inu ramadan la wa ka tu bo si bo mi to ba nowo o gba be ni to ba lo fe ya o gba ah e ba won tun se e ba won tun se iya dini wa fura won 2000 naira eh olon dakun onda 2,085,9,095 Momo ye wo 10,000 Gidigan 10,500 Enye sumo bi 10,000 11,000 11,500 Yope 12,000 Ti ni elo mi ni elo Oh ti ni elo De jagba fatia okpeke to lonu ramadana Ah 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 Tabati adam benu kurani fatia ambembe De ma lo Meji jinte li rawani Edapwe duro Oh Ni jo ni jo la umala Arama la la bo Ni jo ni jo la umala Tele tele la umala Tele tele la umala Nijo la umala Arama la lobo Nijo nijo la umala Tele tele la umala Tele tele la umala Eni be lo mo ka ti o lowo lowo Ije la ni o ije la ni Enagbe lo joko Alaji wa keju ki won ma bo baba wa zeriki adini oruko to lami ni a Abdullah Hamid Adewale Akeju Allah Asiwaju Allah a opo opo gan Olorun ni jo baje fun yin amen albarakallahu bi anna muhammad sallallahu alaihi wasallam emi o ni gbo pupo lowo yin abi 7-0 7-0 Allah ma ja do the 7 7000 wa tin ba gba 7000 o ye ke folopa mu mi ni abi pe imagine look at this ba re ma gba 7000 70000 awon ti won duro leyi mi o ra mi o si
baje wa nu awe awon pef to njade ah ah o bad gan orun gidi olorun o bad gan babo lowo kon mo pade jo kon mo so mo ko e dakun ki loruko perfume yo ne ah ah afa eyin no me ma bo olowo jire ah ah agbona ba yin jo wu fellowship wa ni bo lowo na ba tin kewu e dak baba wa serke adini ladodo yi ehn inte ba yo la won eyan ti won ma top tele yi wa ma wu beni o ilu le yin koko fe fi dupe fo olorun pe olorun ti e de mi yin si eyin fa yin fa yin Kami soyi imata mingeri ilati. Kami soyi imata mingeri ilati. Wakami shakimi. Wakami shakimi. Aja ina minadjahari. Baba wa keju. Wana wama sheni sabu wa samawati walandi which is 7,000. Wakami soyi. Ola neku wawa sheni wa ojoko 1,000. Ojo keju 1,000. Ave fiko. Alaji wa mutiu badmas alan wa salan wa marhaba ahlan wa sahlan wa marhaba agbezi ga aman alashe ati oludari aliatic travel and tour e ma pastada ti jan e lo ba won to ma ki won be allah e lo ba won be mi o ki won alaji badmas alashe ati oludari aliatic travel agency to ha o de pe la gidi to ha to kari aye Aki Alaji wa Miss Bao President Igbogbo Pasuma Fans Club Benny lati ofa Benny Aki won Benny Allah Baba wa o ti kin to ma ki o e ja se ta se tori asiko to ba task ko die ni se eri pon mo yin o ma fe ma sa lo le ni e ja gba nta gba Olorun ba ro tu wa je Baba wa mo ki yin jare adua yin o gba o da pe fun mi 200 naira le kon pe ki fi sapo elo le fun mi 400 naira to mi mo gbe 400 ni Olorun da ko gbogbo nto Olorun ba bo yin ko ni yagan. Amen. Albarko le da ko e shami. Amen. Eyin yawo e ni yagan. Amen. Olorun la ilaha illallah. Amen. La quwwata illa billahi al-aliyyi. Inna atayna. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Wa salli li rabbika wa nahar inna shani'aka huwa al-abtar. Baba wa shirki adini. Ashiwaju ni yi. Iba. E ni deru eyin. Amen. E lo da wa fa nbe. Iba. Mo mo ko an to wa nbe kaluku lo tini to ti salaro. Ah ah. E da ko yawo e ba tele won. Awọn yin ni agboro Olorun won ni sileya. Amen. E shami dada. Amen. La ilaha illallah Allahu ala. Iba. Baba tu Rasulullah Habibullah. Wa sallam. Ademola Adwola Dan Saki CEO Admo Clearing and Forwarding Director Ilale Amam Inshallah Benny Baba Dan Saki Alashe Dan Saki Hotel and Suit Lojokoro E ma bo yin ni a npe bayi Allah E je ki a dupe awon ti won tele yin awon ti won mo pe ni Iyawa Danzaki Mokia, you know. The former president, Ikeja Club, former president, Abegi Anu. Olanjari Ikpe. Danzaki. Alan Wasala. Aki Babawa Lubarika. Afa no Afa. Eyo Mwen Nabi. Alubarika no Alubarika Babawa Ti Afita Kwanle Ti Alukurani Tanabi Muhammad Sallallahu Alaihi Wasallam. Ta fi yinwa. Babawa Ami Olorun. Won ti wole sidi e ba mi se Allahu Akbaru. Akini the guest lecturer. Afa dada. Alubarika. Me ba je afa dada orisisi nkan ni mo nbe leyin e yo ko loko nkan re. Barista Yemi Adetiba e se o. Otunba Dansaki e se o. E da ko je ma wo wo pe ye Allah pa 5000 naira. Owo awon fa baba President Kaja Club awon tun fi si. Awon yawa Danzaki gongro sini. Barista Omoyinmi. Olorun o gba ope na. Awon ti kaja club, won tun ni ka gba nbi. Allah. Ni e gboro Olorun ko ni tan lowo yin. Iya wal fulani o da beri pon ti debi le ko. Won ti debi. Aha, boyo wo temi na wa ship port fun. Ah ah. Oke ti tope je na. Ah eh ti tope ni. Boyo te boyo bi temi ni. Eru wa nle. Olorun ma da alamu. Eru wa nle. Albarko la bibi an. Ah. Tan ba fun yin. E fe mi lowo. Tan ba fun yin won tun fe mi na. Iya Danzaki ati iya wa fulani. Al fulani. Dobe mi o wowo. Iya wa Danzaki re. Al kiyamo la wa nwa. Iya wa Danzaki re. Sogbera. Beni. Ogba gbe gbe. So. Beni. So wa ogun. To ba ti wa ogun. Baba wa fulani gbe yi to ku eh ka to ba ti wo ogun ogun to ba ti wo
Olanukan Sanwo Dasaki. Muhammadu Mutie Adewale Adewale Badmos Al Atik CEO ila de amam inshallah won tun wa kin se ajinikan o be yan ba fe lo Dubai lo raja bo fe lo Saudi lo raja be yan fe travel lo London America ise yen o rorun pelu won bowo te san ide yo wa mo nipa eni pe baba wa Al Atik be se ri ye awon o si lara won ti won ma ba gbe kokene lo lu ibo possible Baba wa agba ki aliyu lai ati ala aju wa Roland entertainer gbogbo pataki won ma bo wa o ma bo ati gbogbo ata wa soju istijaba ala aji Isha'u Abdullahi agba kin the zona vice chairman Allah pelu gbogbo awon executive baba wa al aji Abdul Aziz Abiola Istijaba. Womi, one of Alaji wa Aribidezi. I want to tun ni Alan Wasala Istijaba Foundation. Owo ti yin 100 ni. Ti o po. Ope yin 100. Aribidezi e ma po wa bayi. Abi a du se ani 100 lowo Istijaba. 100 kere. Ah ah. 100 kere lodo Istijaba o kere gan. Beni. O kere gan. 100 e ma le gan bi se nwo duro yi gba lele aha o ya won tin tojo ko zoro ada ni jo nbi ejo o won tin tojo e ma rojo ada ni jo bi o ehe
mon boss, il y a un gars qui a dit qu'il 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 y a un lapapo abi ti sijaba lapapo ojoro kansu bi sijaba je ma ko le lele ojoro be ni ti ba ma wo this is 20,000 naira ti o le like ka like je gogo 20,000 o je 22 ari bi de si sijaba la wa lagbo e na o ni ba ma nse na eyan gbodo ma joruko ikoruko mo la re e ti mi ma worry e ori bi de si lodo sijaba e ri ti dan bi e mebo be ni e dakun e ja se to ope idada na bo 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 be ni 20 kilo pe na 22 ari bi de si bi 5 ku eje enikan ni yen o di 27 eje enikan na ni oya cameraman e ba record ari bi de si mo idaruko atagba ki be ni ati roland to ko ti bi si le oni kenikan ka womi womi afan la oni lawa ni ojo yawo foto yan wa nu le lowo mi o wa nbe elore 3000 3000 naira o de lo be yen ana mi 30000 ta ba be se ni 5560 50 ba ti pe ke lo joko be ni keko beat record up national progress up to one eche suru ah everything national ba ti bo se to in to le mowo jade niyan nko ah e mai lo hey tani omoda only yeah, ah. Omo, ibi nu owo. Down. Omo ma bo. Omo la. Wa ti o je da. Eyan ti so ni ti. Mi o ti lo. Be ni. Eh eh. 2000. Eh eh. Only 32. Pastor. Pastor Shogo. Olulu. Pastor Tony. Be ni. Olulu. Won po nbe. O si si pastor. Be ni. Shogo da. O ya. Toma, won ni kayin na ba wa da si. Pastor ni yen pastor aina 2000 be ni 34 36 elo pe 37 39 41 oku 9000 Allah 40 oku 8000 oku 8000 40 e ma ko yen be yen iro ja ko 1000 ni 1000 ni 40 43 44. Emi na lati owo mi 1000. Emi na 500. Agba pe mo ma gba pada ka to. Emi na fowo kun. Olo ma je ndaran. Afa mi. Ki na 1000. Owo istija ba emi na fi 1000 kun. 2000. O de lo. Emi gan fi kun. O di 51. Mo ti fi kun. Eni suru. O ti pe emi gan ti fi si. Oh yo o ma yo wo. E ba so pe Allah Akbaru. Allahu Akbaru. E je sadua fun yin. Be ni. Aye kokon le yin na di mu. Be ni. E ba mo pe bi ton ko si. Be yan ba tin joye bayi ba fa ba pe ki gbe bag kale. Tori awa fa ti bag we have. Olorun lo mo. A ni kini kan to ta. Afa re bagiri afa we tesu ba re awo re. We so much love. A ni connection kan. Aki kale baba wa mi Olorun baba la wa ya takun baba wa SID ma sha Allah thank you Allah Elijah ko ba da keyin o gbe lati 5 ko le ah 5 yen wa gbe ni 555555 o je ki ta Elijah o le ju ti won lo no e se surun e ko wa Elijah no no na dabi oku o jo pe emi ati yan kan wa jo connect Allahu akbar e ti ya woli Alaji 50,000 lanlo me wa si ni o pe ti sunna ibale dubai wallahi ah Olorun wa jo 5000 yen ti o daru ma jo wa rin wa amen e sami mo ni amen e tete sadua en jo bai to mu ko ma won to ku 6000 ah o ya eni ton so de Allahu akbar. Mo yandai. E le lo joko. E lo joko si wa lawo dun tin. Mo yandai. Taluku. Baba wa. Aki baba somori. Aki kale baba wa somori. Somori adini. Bi e to ni se lo.
Oni Al-Aji Abdulwasil Alabi Pasoma. Allahu Akbar. Ni won won si Allah Tobi. Egbe Olorun Tobi. Aki wale omo yawo anabi. Bẹni anabi omo le fun rara e. Bẹni ogun alubarika. Ogala fuji wa. Bẹni alubarika. Omo ijaya gbogbo lere patapata. Abi esi. Ah ah. Ah, onilu yo kare laye. Baki wale alhaji wa Abdul Wasin. Alabi eri lomo. Bẹni. Lagata. Bẹni. Awa ta tin gbo paso tin pe dale mo ru awon orupo yen. Bẹni, a ki oga ti gbogbo romo kafata. So. Baba jo le ba ti de. Ah. A ki borokini ofota woriland. Bẹni. Baba wa Megida one. Bẹni. All the way from Otawariland. Bẹni. In the person of Alhaji Solebo. Solebo. Aki yin e ma wole. Great, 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 great Romo. Baba na ni baba Alhaji Abdul Hafiz Otun Ola. Aki awa na kan ma wole kan ma rora. Alabi lo de yi. Aki baba wa Abdul Hafiz Otun Ola. Tuwa sala. Mo seri mada inu ori persona ni. Ala nabi anabi musi tofa muhammada suma sala tuwa sala mo seri mada ala nabi anabi musi tofa muhammada sala tuwa sala mo seri mada basu ala nabi musi tofa muhammada Aki iwale baba wa We welcome the presence of our expected guest of honor in the person of Alhaj Abdul Wasi Alabi Basuma Oganla one Bẹni Eri alaye tun ka wa soke fa wa alaye baba yawo baba yawo tutu Sewu Sewu You are highly welcome to the occasion, sir. Back on now, officially, let me welcome and recognize the presence of Megida General. Baba wa Alhaj. Bẹni. Solebo. Anki Baboloye Tupu Somari Adini. Number one, Romo Gbogbo Ogun State. Somari Adini. Baba se man ki Solebo ni. Mo gbọ. E so pe Solebo o fe fo. O gaju. Solebo. Ove fo. Ti baba ti gbabe o ti mo pe ta awa tota la nki won yen. Aki baba wa adi borokini of ota awori land entirely. You are highly welcome. Aki gbogbo awon baba ti won wole. Aki gbogbo awon baba ti won wole. Aki baba wa ara aji sheki. Arisukuna. Arisukuna bi ka oli laila. Ilala Muhammadu ya rasulillah. Aki Laila Ilala Muhammadu ya Rasulallah. But
dodo baba baba la won bo afa baba la won ko bo e ta gbe jade bolorin mi bari to remix e yota ah o tike seti yota aki baba wa sheikh sirajuddin arisukuna akoni ade allah habba gbo isbulla mo ki baba wa baba paso ala nabi lodo olohun baba paso won si wa nbi lataro ejo eja koju agbo yi setu a fe lo gbo wa si bayi o si o ri